We are going to pray. A ó gbàdúrà. Father, Bàbá. say after me. Father. Bàbá. Father. Bàbá. In the name of Jesus, Ní orúkọ Jésù. I decree a great calm Mo pàṣẹ ìdákẹ́jẹ́ over every storm lórí gbogbo ìjì raging, tó ń jà, raging tó ń jagun against my life. lórí ayé mi. In the name of Jesus, Orúkọ Jésù. pray that prayer now. Gbàdúrà. Every raging wind, Gbogbo ìjì tí ń jà. I decree Mo pa ní a ẹ̀ṣẹ̀. great calm Ìdákẹ́jẹ́ from this morning, láti ìṣẹ́jú from yìí, this hour, láti àkókò from yìí, this minute. láti A ìṣẹ́jú yìí. great calm, a Ìdákẹ́jẹ́. great calm, Ìdákẹ́jẹ́. a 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 great calm. Ìdákẹ́jẹ́. Wind cease, Ìjì dákẹ́jẹ́. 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 wind cease now, Dákẹ́jẹ́. cease now, Dákẹ́jẹ́. cease now. Dákẹ́jẹ́. Mata lotenderea ceased everyone. In Jesus' mighty name we pray. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Seek out yourself. Wá ara rẹ̀ ṣe àyẹ̀wò. Check where are the storms are. Ibo ni àwọn ìjì náà wà? Is it on your marriage, Ṣé lórí ìgbéyàwó rẹ ni? at your work, Níbi iṣẹ́ rẹ? on your family lineage, Àbí nínú ìtàn at your ìlọ́jà? business? Níbi ayé àwọn ọmọ rẹ? Where are the storms? Ibo ni àwọn ìjì yẹn tó wà? Where are the storms? Ibo ni wọ́n fara sí? Address them this morning. Ṣe àkíyèsí I address you now. ìjì yìí In the name of Jesus. lórúkọ Jésù. Stop now. Dákẹ́ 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 báyìí. Are you praying now? Are you talking to God about it? Are you talking to God about it? Ṣé o ti sọ fún ọ̀rọ̀? Address them now. Bẹ̀rẹ̀ sí ní sọ Address them now. One after the other. ní ṣíṣe tẹ̀lé Every storm of sicknesses and disease. gbogbo ìjì àìsàn àti àrùn. Every storm of late marriages. Gbogbo ìjì àìrọ́kọ̀fẹ́ àìráyàfẹ́ lásìkò. Ceased now. Dákẹ́jẹ́ báyìí. Cease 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 now. Dákẹ́jẹ́ báyìí. In Jesus' mighty name we pray. Orúkọ Jésù ni a gbàdúrà. Everyone that believe Gbogbo ẹni tí ó gbàgbọ́ that you are going home today wípé òun lọlé lónìí as free as God wants you to. ní òmìnira bí Ọlọ́run ti ṣètò. Put your hand together for the Lord Jesus Christ. Gbogbo ọdún ní ìtumọ̀ fún Jésù. Please take your seats. Ẹ jẹ́ ká jókòó. I give all glory to God of heaven Mo fi ògo fún Ọlọ́run ní ọ̀run. for making it possible for this meeting to continue till today. Ẹni tí ó mú kí ìpàdé yìí kó tẹ̀síwájú dòní. And I want to let you know I have a good news for you. Mo sì fẹ́ jẹ́ kó di mímọ̀ nítorí mo ní ìròyìn ayọ̀ fún That yín. the last day of every meeting Pé ní ọjọ́ tó kẹ́yìn gbogbo ìpàdé. is the day of everybody. Ó jẹ́ ọjọ́ tí gbogbo ẹnìkọ̀ọ̀kan. The last day of every meeting, gbogbo ìpàdé tí ó bá kẹ́yìn the last day of every meeting, ọjọ́ tó bá kẹ́yìn gbogbo ìpàdé it is always the day of everyone. ó sì máa ń jẹ́ ọjọ́ tó wà fún gbogbo ènìyàn. Jesus told them, Jésù wí fún wọn go everywhere, ẹ lọ síbi gbogbo go and bring them. ẹ lọ mú wọn wá From gutter, láti inú go from houses, láti inú ilé from edges, òpópó bring them, ẹ mú wọn wọlé tell them ẹ sọ fún wọn that today pé lónìí o is the last day. òun ni ọjọ́ tó pẹ́yìn Today èní is the last day. òun ni ọjọ́ And ìkẹyìn it's free of charge. ó sì wà lọ́fẹ̀ẹ́ Whoever you can grab is fún yours. ẹnikẹ́ni tẹ́ bá lè pè wá tí ó wá ti wá And Elijah told Elijah, sọ fún Èlíjà and this is your last day, this is your last hour. pé èyí ni wákàtí I kẹ́yìn knew this is the last time. wákàtí sọ̀rọ̀ I need this thing I'm talking to you about before.
ohun tí mò ń bá ẹ sọ̀rọ̀ tẹ́lẹ̀ mo fẹ́. Elijah told him, Elijah wa dá you lóhùn. asked very well o. ó ti béèrè dáadáa. What that you are asking for? ṣùgbọ́n kí ni ohun tó ń béèrè gan náà. It's a pity ó ṣe láàánú. that I can't give you just like that. pé ohun tó ń béèrè fún èmi ò In pẹ̀lú fact, ṣàyẹ̀dẹ́ it is not even within my control to give it to you. ó jẹ́ ìfẹ́ mi láti fún ẹ. It is not within my control. kò sí ní ipá mi láti fi fún ẹ. Thank you. It's not within my control to give it to you. kò sí ní ipá mi láti fi fún ẹ. It is lie with you. ṣùgbọ́n ó wà lọ́wọ́ ẹ o. If you can see me, tí o bá lè rí moment mi I am living, ní kété tí n bá ṣe ń kúrò. if you can see me, tí o bá lè rí mi. that seconds I'm living. àkókò tí mo lọ yẹn. If you fail to be discouraged, tí o bá kùnà láti tí o bá ti gbọ̀jẹ̀gẹ́. if you don't lose your focus tí o bá ti pàdánù at the ìjẹ́. last minute, ní wákàtí you kékeré. don't lose your focus, má ṣe pàdánù ìjẹ́. you will get it. wàá rí òun náà gbà. Does he get it or not get it? ìjọ gbà. He got it. ó gbà. It did not lose his focus. kò pàdánù. He fixed his eyes on Elijah. ó tẹjúmọ́ Èlíjà. Fixed his eyes on Elijah. ó rí i pé ó As tẹjúmọ́ he take a Èlíjà. step, bó ṣe ń gbé he take a step with ìgbésẹ̀. him. ó gbé ìgbésẹ̀ As pẹ̀lú ẹ̀. Elijah moved, ó ṣe gbé mi. and Elisha moved. ó mu. As Elijah moved, Oh, Elijah and Elisha came. moved. Ó tún rìn And pẹ̀lú ẹ̀. instantly, Ní kété. as he cut off, tó ṣe gbé you sọ́kà. you grab him. ó lè náà gbà mú. And he got what he wants. ó sì rí ohun tó ń lépa gbà. You will not miss it this morning. ó ní pàdánù rẹ̀ lówùúrọ̀ yìí. So please, wherever you are, torí náà ibi gbogbo tí a bá wà. come for this last 45 minutes. wá sí ìṣẹ́jú díẹ̀ ta nílẹ̀. Get your paper and biro down. gbé ìkọ̀wé rẹ̀ àti. God is taking us Kalamu to rẹ̀. another level this morning. ọlọ́run gbé wa lọ sí ìpele mìíràn ní òwúrọ̀ yìí. In the mighty name of Jesus kọ́ Christ. láti Jésù. I want to really appreciate my father in the Lord mo fẹ́ wọ́n rí bàbá mi nínú Olúwa. for giving me this opportunity to bring this word. fún àǹfààní tó fún mi láti lè mú ọ̀rọ̀ yìí wá síwájú wa. God bless you, Daddy. bàbá Olúwa bùkún fún yín sá. I want to thank God for all the ministers here. àwọn olùṣọ́àgùtàn tó wà níbí pẹ̀lú. Thank you for your labor of love. ẹ ṣe fún iṣẹ́ ìsìnfẹ́ yín. We will not miss about the word in heaven. èrè wa lọ́run a ò ní In pàdánù. the name of Jesus ní Christ. orúkọ ńlá ti Say Jésù. better amen. ẹ kí hallelujah tí ó dára. I was given to speak on a particular topic wọ́n fún mi ní àkórí ọ̀rọ̀ láti sọ ọ̀rọ̀ lé lórí. which is violent faith for stopping storm. ìgbàgbọ́ tí ó múnádóko tí ó lè kojú ìjì. Violent faith ìgbàgbọ́ tí ó jinlẹ̀ tó for múnádóko stopping storm. láti lè dá ìjì dúró. I believe this is what God planned for this hour. mo mọ̀ pé ohun tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún àkókò èrè. But by calculation of men, ṣùgbọ́n nípa ìṣirò ènìyàn. this message was supposed to be very earlier, maybe the second day of this meeting, pé ó yẹ kí rí ìwàásù yìí kó ti wáyé ní ọjọ́ kejì tàbí tí a bẹ̀rẹ̀ ìpàdé yìí. so that we're able to make use of this weapon as we are going all through the meeting. kí a bá lè lo irinṣẹ́ èyí tí a ṣe ń tẹ̀síwájú ní ìpàdé náà. Pastor Jerry Ogbe, olùṣọ́àgùtàn Jàre Ọgbẹ́ sá. okay, there is tools for every task in engineering. nínú iṣẹ́ ẹ̀rọ àwọn onírúurú irinṣẹ́ tá a lò ó wà fún àwọn nǹkan tàbí òmíràn. There is a tools for every task in engineering. irinṣẹ́ kọ̀ọ̀kan ó wà fún iṣẹ́ pàtàkì tí a ti dá a fún. And for a better understanding, fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́. if you buy a door, a security door that's worth 1 million naira or 10 million naira, tó o bá ra ilẹ̀kùn tí ó ní kọ́kọ́rọ́ nínú tó yẹ kó owó gọbọi la fi rà á. tàbí you bought a door that's just a 30,000 naira. tàbí ara ilẹ̀kùn tó yẹ pé ó jẹ́ ilẹ̀kùn ààbò tí owó ẹ̀ pọ̀ púpọ̀. What matter with that door is the key. ohun tó ṣe pàtàkì pẹ̀lú ilẹ̀kùn náà òun náà ni kọ́kọ́rọ́. It's not about the size of the key, kò ní fi ṣe bóyá kọ́kọ́rọ́ ẹ̀ kéré o. but it is the tools to open and close of that door. ṣùgbọ́n ó jẹ́ irinṣẹ́ tí ó lè ṣí tí ó sì lè tì ilẹ̀kùn náà. So one day, if you lost the key, tí o bá wá pàdánù kọ́kọ́rọ́ náà. you are permitted to stay outside and begin to murmur. nígbà tó Fumbling. Where is this key now? Ole, what is matter now? The rain is about to fall now. See sun now. I'm hungry now. Everything you need is inside the house. But because you don't have the key, you don't have access nígbà tó bá pàdánù into all kọ́kọ́rọ́ the náà. provisions. wà wá wà lẹ́yìn odi wà á bẹ̀rẹ̀ sí ní kùn pé òjò fẹ́ rọ̀ báyìí o
nǹkan tí mo nílò wà nílé báyìí o ohun gbogbo tó sì nílò wà nínú yàrá náà ṣùgbọ́n torí pé ó ti pàdánù kọ́kọ́rọ́ ò ní lè wọlé. Great provision God has made. àwọn ìpèsè ńlá ni Ọlọ́run ti ṣètò rẹ̀. But there are tools that we need to make use of. ṣùgbọ́n àwọn kọ́kọ́rọ́ kan wà tá a nílò. And one of them today ìkan lára is rẹ̀ the violence of faith. òun náà ni ìgbàgbọ́ tí ó múnádóko. We are not talking about the faith. a ò sọ nípa We are ìgbàgbọ́. talking about the violence of faith. a sọ nípa ìgbàgbọ́ ojúlówó. Let's quickly go because I have about 30 minutes to go. pé ká sáré wọ ọ̀rọ̀ náà torí àkókò tí We a are ní pé. talking about the violence of faith. a sọ nípa ìgbàgbọ́ tí ó múnádóko. And violence of faith ìgbàgbọ́ tó sì múnádóko yìí. is a tool ó jẹ́ ohun èlò to get so many things done in this kingdom. láti lè mú kí ohun púpọ̀ kí ó ṣeé ṣe nínú ìjọba yìí. So this morning, torí náà lówùúrọ̀ yìí. let's start by jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú what is violence? kí náà ń pè ní ìmúnádóko. No. Báwo jẹ́ àdó gbéra? Olóòmọ̀ ń sọ ìbáyẹn dáadáa. What is violence? Kí ni Yorùbá violence? ipa. God put that together for the Lord Jesus Christ. ẹ pàtàkì Thank you. fún Jésù pàtàkì fún Jésù. You don't fail in such a thing. You don't fail. Praise God. ẹ kúrò nínú nǹkan bẹ́ẹ̀. Violence of faith. ìgbàgbọ́ jàgídíjàgan. Thank you. Violence of faith. ìgbàgbọ́ jàgídíjàgan. Jàgídíjàgan ìgbàgbọ́. jàgídíjàgan ìgbàgbọ́. When you are talking about violence, tá a bá sọ nípa jàgídíjàgan o. I quickly put it this way. a fẹ́ ṣàlàyé ẹ̀ báyìí. I said it is application of force intended to damage or kill. ó jẹ́ lílo agbára láti bàjẹ́ tàbí láti pa. That's violence. ó ta ti pinnu rẹ̀. It is an application of faith to destroy or to kill. ó jẹ́ lílo ipá tàbí agbára láti pa tàbí láti parun. Brethren, ẹ̀yin ará until something get a violence level, bí nǹkan ò bá tí ì dojú góńgó it may not be resolved. kò lè má ṣeé ṣe. It may not be resolved. kò ní ṣeé ṣe. There are some things that you don't need to, you just have to leave your gentleness level àwọn nǹkan wọ̀ tí ó pé ó ní láti fi sápá kan ìwà and sùúrù rẹ̀. move to the level of the tribe of the Lion of Judah. kó wọ́n wá sí ìpele tí ó ti fi sójú ṣe ìwà kìnìún ẹ̀yà You need kìnìún. to leave the level of being a sheep ó láti kúrò ní ìpele bíi ọ̀dọ́ àgùntàn. and go to the level of being a lion. kó wọ́n wá sí ìpele bíi ti kìnìún. Jàgídíjàgan ìgbàgbọ́. violent faith. That is point number one. èyí ni kókó kìíní. Why do you need to get to this level? kí ló dé tí a fi nílò. What you cannot stop, what you don't stop, ohun tí o bá ti dá dúró it will stop you. yóò dá ọ dúró. What you fail to stop as you started your journey as a Christian, ohun tí o kùnà láti dá dúró nígbà tí o bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì. if you are not careful, tí o bá kíyè sára it will stop you. yóò dá ọ dúró. Reason why you need a violent faith ìdí tí o fi nílò jàgídíjàgan ìgbàgbọ́. to make sure that everything that want to stop you, you stop him. láti rí i dájú pé ohunkóhun tó máa fẹ́ gé e lọ́wọ́ ò dì í lọ́wọ́. One of my father in the Lord said to us one day in a meeting like this, ìkún lára màmá wọn nínú Olúwa nínú ìpàdé báyìí wọ́n bá wọn sọ̀rọ̀ kan in the council of church, ní not a member church. He said, it is only God, when I get to heaven, I will know how many people have sent there. ó ní Ọlọ́run nìkan ló lè sọ fún àwọn nígbà táwọn bá dé ọ̀run àwọn tí àwọn ti rán lọ sọ́run. Because everyone that dare to stop me, I stop him first. wọ́n nítorí pé ẹnikẹ́ni tí ó gbìyànjú àti dá wọn dúró àwọn kọ́kọ́ dá dúró náà. I stop him first. wọ́n náà kọ́kọ́ dá dúró. Jàgídíjà, until you put on this cloth, you are going nowhere. Violence of faith. jàgídíjàgan ìgbàgbọ́.
If you are too gentle, you can't be settled. bí o bá ti tutù jù o ò ní lè wá I sí hope you are getting it. I want you to go home and look at this person time with that number so you can begin to live your life a victorious Christian. ó dá mi lójú pé ṣàkọsílẹ̀ torí pé mo fẹ́ kẹ́ ẹ padà sílé kẹ́ ẹ tún lọ gbé àwọn ọ̀rọ̀ yìí kẹ́ ẹ tún lọ gbé yẹ̀wò torí pé ní lílọ ipò rẹ̀ ẹ ó jà ṣẹ́gun. If you are too gentle, you can't be settled. tí o bá ti tutù jù bí imú ajá o ò ní lè wá sí ìmúṣẹ. A friend of mine came to me in Abuja with his wife, and we are just gisting in the sitting room. ọ̀rẹ́ wọn kan pẹ̀lú aya rẹ̀ ní ìlú Àbújá wọ́n tọ̀ wọ́n wá wọ́n sì wá ń jọ ń sọ̀rọ̀. And the woman make one prophetic word, profound statement. obìnrin yẹn sì sọ ọ̀rọ̀ kan tí ó ṣe gbòógì. I've never heard it before. ò gbọ́ rí. Ó ní ẹnikẹ́ni tó bá ń sùn kì í sún. So anyone that sleeps will not move forward. Mi ò gbọ́ rí. I've never heard it in my life. wọn ò gbọ́ rí. I've been 60 years in March. Ó ní ẹnikẹ́ni tó bá ń sùn kì í sún. anyone that sleep will not move forward. Òótọ́ mà ní kẹ́. Ẹ̀dúrà tó bá dá blanket borí. The next 6 hours ibẹ̀ ló máa wà. pé bó bá Kò ní tẹ̀ sún. Kò ní sún. ẹni tó wà lójú kan tó dá nǹkan borí Kò ní sún. will move forward. Don't be gentle with your life. má tutù jù pẹ̀lú gbáyé rẹ. Time is not waiting for anyone. àkókò kò ń ṣe ọ̀rọ̀ ẹnikẹ́ni o. At every point in time is continuing. Kẹ́ is moving on. ní ìṣẹ́jú àyà ẹ ó rí tó máa gbẹ́sẹ̀ díẹ̀díẹ̀ gbà ó lọ nìyẹn. Let's go. ẹ ká tẹ̀síwájú. Don't be gentle at all. má tutù. Let me give just a verse. Revelation 12:9. orí kejìlá ẹsẹ̀ Very fast. kẹsàn-án. Revelation 12:9. I want to show you an example of something here. The manifestation of Satan in Genesis 3:1 was a subtle serpent. ìfarahàn Sátánì nínú ìwé Genesis orí kẹta ó wá bí alárekérekè. A subtle serpent. ó wá bí paramọ́lẹ̀ alárekérekè. Genesis 3:1, yes. ìwé Genesis orí kẹta ẹsẹ̀ kìíní. Genesis 3:1. Revelation 12:3. Ó ti tó. Thank you. This is the devil that manifested in Genesis. èyí ni èṣù tí ó farahàn nínú ìwé Genesis. As a small rat thing, serpent. ó wá bí ejò kékeré tí ó ní ọgbọ́n àyíníke. A 14 years old, 15 years old can kill a serpent. ọmọ ọdún mẹ́rìnlá tàbí ọmọ ọdún mẹ́tàlá ó lè pa ejò. My father taught us how to kill snake. bàbá wọn kọ́ wọn tí wọ́n ṣe ń pa ejò. So there's no amount of snake that I cannot kill. torí náà kò sí bí ejò ṣe lè pọ̀ tó tí wọ́n lè pa. Ìtọ́ ìfẹ́ ìfẹ́ oní kì í so oògùn pé ọgbọ́n ni o. Oní làákàyè ni pé kì í so oògùn. say you don't kill snake by chance So but wisdom. once we see snake, we are going to pursue the snake. Let it enter the hole. Ẹni ejò tó bá ti wọ ihò, ó ti kú. any snake that enter the hole is. Ọwọ́ ni bàbá máa fún jáde, ọwọ́ ló máa fún jáde. Because ó ní ejò ò lè gbórí sókè nínú ihò. say snake cannot lift his head Ó ní in the kì í hole. so oògùn. say it's no charm. Tó bá ti gbọ́ ń tọwọ́ bọ̀. he say when you enter put your hand Tọwọ́ bọ̀. put your hand. Ó ní ọ̀ǹtí tẹ́jọ́ bá gbórí sókè. say Ìlànà láti bu ẹ̀jẹ̀. say until he raise his head he can't open mouth. Oògùn ẹ̀ wá dà oògùn dà làákàyè ni. it's wisdom. Somebody shout hallelujah. hallelujah. Wọ́n bàbá yẹn gbóná kan ó dẹ̀ méjì láàyè yọrọ ni. say Ó ló ti mú that was nínú wò. powerful. he hold snake live there from the hole. Amen. amen. Serpent saw himself, devil saw himself in Genesis as a little serpent. ejò ó rí ara rẹ̀ nínú ìwé Genesis gẹ́gẹ́ bí ejò But kékeré. in Revelation 12:1. bàtà a wọn sì sì lè lè fi fi orí gúrì kejì. ńlá náà jáde Yes. ejò láéláé nì tí à ń pè ní èṣù àti sátánì tí ń tan gbogbo ayé jẹ a sì lè jù sí ilẹ̀ ayé a sì lé àwọn áńgẹ́lì rẹ̀ jáde pẹ̀lú rẹ̀. That's all. But then we get to Genesis 12, Revelation 12:3. bàtà wọn dì nínú He èfì has become a great red dragon. ó sì ti wá di
dragoni ńlá pupa. In Genesis, it was a little serpent. nínú ìwé Genesis ó jẹ́ ejò kékeré. Because nobody stopped him. torí pé kò sẹ́ni tí ó dá lẹ́kùn. By revelation, he has become great serpent. nípa ìfihàn ó ti wá di ejò Don't ńlá. look at your situation as well. Jesus will soon come. We will soon get there. ìwọ náà wo ìgbé ayé rẹ̀ rò pé àwọn tó là kọjá pé wẹ́ẹ́ nítòótọ́ Jésù fẹ́ẹ́ dé àwọn fẹ́ rẹ̀ kúrò nínú ayé yìí. Stop it. Dàdúró. You have the power to stop it. ó ní ipa láti dá dúró. So now, ní báyìí what is violence for faith? kí wọ́n náà ń pè ní jàgídíjàgan ìgbàgbọ́. Now, I want to give some few points here. mo fẹ́ fún wa ní kókó díẹ̀. Number one, kọ́kọ́ deliberate exercise of faith to permanently put an end to all satanic assaults. fífi sójú ìṣe pẹ̀lú ìfẹ́ pé iṣẹ́ ìṣirò mo fẹ́ fi òpin sí i. The example here is 1 Samuel chapter 17, 45 to 50. àpẹẹrẹ ìlàrí nínú ìwé Samuel kìíní. 1 Samuel 17, Samuel kìíní orí kẹtàdínlógún 45 to 50. láti ẹsẹ̀ 45 to 50. When David get to the camp where the Israelites and the Philistines are fighting, nígbà tí Dáfídì tí ó dé ibi tí a ti ń gbógun ti Israeli àti Filistini. and before he got there, kó tó dé àgọ́ náà. he had been hearing what Goliath is talking about the God of Israel. ó ti ń gbọ́ nípa ohun tí Gòláyátì ń sọ nípa Ọlọ́run Israeli. And immediately, ní kété the spirit of the lion of the tribe of Judah came out from him. ẹ̀mí kìnìún ẹ̀yà Júdà ló sùn And he jáde said, rẹ̀. who is this uncircumcised Philistine? ó wá sì wí pé ta ni aláìkọlára Filistini yìí. Is that ordinary faith? ṣé ìgbàgbọ́ jẹ́ ti ẹni ẹ. The violence of faith. jàgídíjàgan ìgbàgbọ́. Who is this? ta lé nìyí. That is Goliath. Goliath mọ́rin obìnrin. He has 6 fingers. ó ní ìka mẹ́fà. He tall 7, 8 feet. ìwọ̀n gíga rẹ̀. ó fẹ́. Don't tell me about that again. This one today. gíga rẹ̀ yóò lẹ́yìn. This one. ẹni yóò. This one. ẹni yóò. This one. ẹni yóò. Today. lẹ́yìn. This one. ẹni. Today. lẹ́yìn. This one. ẹni. Today. lẹ́yìn. Which one is in your life? èwo ni nínú ayé rẹ̀. That want you to come down now. tí o gbúdọ̀ ṣubú nísinsìnyí. Begin to look for them. bẹ̀rẹ̀ sí ní wá. Begin to address them. bẹ̀rẹ̀ sí ní bá ọ sọ̀rọ̀. He said this one today. pé èyí ò lẹ́yìn. He will come down. yóò wá ṣọ́ọ̀ṣì rẹ̀. I will bring his head. màá gbé orí ẹ̀. Do you know David at that time? jẹ́mọ̀ ẹni tí Dáfídì jẹ́ lákòókò rẹ̀. A small boy ó jẹ́ ọmọ kékeré. that was taking care of the sheep in the bush. tó ń tọ́jú àwọn àgùntàn nínú igbó. The father just say go and check your people at the war front. bàbá rẹ̀ kò rọ pé. How are they faring? gbé ilé And give them some food. He's a messenger, it's a boy that will send here and there. ó jẹ́ ọmọ tó yẹ pé àwọn bẹ́ẹ̀ ní iṣẹ́ kan àti òmíràn. The first son, the second son, the third son, they are all in the war front. ọmọ ọkùnrin àkọ́kọ́ ìkejì àti ìkẹta gbogbo pátá. Keep ó jẹ́ quiet. pé wà. bẹ́ẹ̀ ni sọ́njọ́. So this was coming down today. eléyìí ó ń bọ̀ lẹ́yìn. Whatsoever you can address, you can identify today. ohun tó bá lè dámọ̀ As lẹ́yìn. the Lord liveth, bóyá ṣe wà. they shall come down for you in the name of Jesus. wọ́n yóò ṣubú fún ẹ lórúkọ Jésù. Violent offense. jàgídíjàgan ìgbàgbọ́. Violent offense. jàgídíjàgan A ìgbàgbọ́. deliberate exercise of faith. ó jẹ́ fífi sójú ṣe Number 2, ìgbàgbọ́. conscious exercise of redemptive authority to destroy all opposition. fífi sójú ṣe àṣẹ láti mú gbogbo ìdíwọ́ gbogbo kúrò. Conscious exercise of redemptive authority. ìràpadà àṣẹ tí o fi sójú ṣe tí o ṣe fẹ́. Baba, you take get it. Conscious exercise of your redemptive authority. That is, you have some level of authority that you need to consciously èyí ni pé put to work. èyí ni pé àwọn àṣẹ kan wà tí ìràpadà fún ẹ tó ní láti múlò. Thank you. You have some level of authority in you as somebody that get born again.
gẹ́gẹ́ bí ẹni tó ti di àtúnbí o ìpele àṣẹ kan wà tàbí fún ọ. You have a redemptive authority. o ní ìràpadà àṣẹ. Redemptive authority. àṣẹ tí ó wá nípasẹ̀ ìràpadà. Redemptive authority. àṣẹ tí ó wá nípa ìràpadà. To destroy all opposition. láti lè mú gbogbo àwọn àjálù kúrò. Elijah and the prophet of Baal. Elijah àti àwọn wòlíì First Báálì. King 18:36-40. bí àwọn ọba kìíní orí kejìdínlógún. Elijah told them, Elijah wí fún ọ. please bring more water. ẹ bomi wá sí. We are talking about fire. à ń sọ nípa iná níbí. And Elijah is talking about water. Elijah sì ń sọ nípa omi. Jàgídíjàgan ìgbàgbọ́ ni. violence of faith. We are talking about bringing down the fire. à ń sọ nípa mímú iná sọ̀kalẹ̀. And you are telling the enemy, please do your worst. ó wá tún sọ fún ọ lẹ́nu mi pé ṣé tí ẹ lè ṣe ju Is bó that ṣe yẹ the lọ. end you can do? ṣé bí ẹ ṣe dábàá ẹ ṣe mọ náà lélẹ̀. Is that where you can stop? ṣé ibi tẹ ẹ mọ náà lélẹ̀. Can you please do more? ṣé ẹ lè ṣe jù báyìí lọ sí. Hey, jàgídíjàgan ìgbàgbọ́. violence of faith. Putting his hand in the pocket. ó wá tún fi ọwọ́ rẹ̀ sínú àpò. And I said to them, ó sì wá wí fún ọ. are you still sleeping? ǹjẹ́ ṣe é sùn bí? Can you bring more water to this thing? ṣé ẹ tún lè bu omi díẹ̀ sí wá sínú àpótò yìí. Bring more water onto the stone. ẹ mú omi wá sí sínú àwọn òkúta. Can you sink all the wood in the water? àwọn igi ìṣẹ́ tún lè kì wọ́n sínú omi kọ́ọ̀nì. If your matches touch water now, pé tó bá tẹ̀ jẹ́ pé your matches, ìṣáná rẹ̀ if you touch water, tó bá fọwọ́ kun ní rẹ̀ if you try it, tó bá gbìyànjú ẹ̀. can it give you light? ṣó lè ran iná. Jàgídíjàgan ìgbàgbọ́. violence of faith. Can you put your matches in water? ṣé o lè fi ìṣáná rẹ̀ sínú omi. Elijah called the God that answered by fire. Èlíjà sì wá pe Ọlọ́run tí ó dáhùn pẹ̀lú iná. The Bible say, bẹ́ẹ̀ ni wípé it's not that the fire come down alone. kòkòrò ṣe pé bẹ́ẹ̀ kò wá nìkan. He consumed the stone. ó tún jó òkúta. It's not that he consumed the wood alone. kò ń ṣe pé ó jó igi nìkan. Even the stone. àwọn òkúta gan. Everything that stand as a stone in your life today. ohun tó dúró bí òkúta nínú ayé rẹ̀ lẹ́yìn. Today. lẹ́yìn. Today. lẹ́yìn. Say after me, say today. sọ pẹ̀lú mi lẹ́yìn. Say today. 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 lẹ́yìn. The end has come. òpin ti In the name of Jesus. ní orúkọ láti Jésù. Jàgídíjàgan ìgbàgbọ́. violence of faith. You need to be conscious of what you carry. ó láti mọ ohun tí ó wà nínú ẹ. Unless you don't carry it. àfi tí o bá mọ̀ pé ó wà nínú ẹ tàbí o kò sí bẹ́ẹ̀. We know all what we passed through in this month, in this year. àmọ́ About the coronavirus. It got to a level, Kano was on fire. ó dé àkókò kan tẹ́ pé ìlú Kano iná ó paná. We are recording about 150 deaths in Kano every day. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló bẹ̀rẹ̀ sí ní kú níbẹ̀ lójoojúmọ́. And they said we need to go there. wọ́n wá ní àní láti lọ síbẹ̀. They had this one. They said, I can't go to Kano. When they get to me, say, Oguchi, we want you to go to Kano. Say, why not? ó bẹ̀rẹ̀ lọ́wọ́ ṣé wàá lọ sí Èèyàn bíi tèmi a máa sábí Nehemiah. someone like me will run away no way be the. I came back and I told my wife, I'm going to Kano tomorrow. ó náà sọ fún ìyàwó pé ọ̀la Kano. mo lọ sí ìlú Kano. I say yes. ó náà lọ Kano. bẹ́ẹ̀ ni. And we departed for Kano. I was in Kano for 21 days. ó sì lọ sí ìlú Kano fún Face to face with coronavirus. pẹ̀lú coronavirus lójúkojú báyìí. But what is in me? ṣùgbọ́n ohun tí ó wà nínú Is mi. greater than all that is in Kano. ó ju gbogbo tó wà nínú ìlú Kano lọ. I will step out of my bed in the morning. wọ́n á jó nígbà tó wájú lówùúrọ̀. And I will say, I'm going out this morning. wọ́n ní àwọn tó ń jáde lówùúrọ̀ yìí. And I'm coming back with that koro. wọ́n á sì padà wá láìsí kòró. Name of Jesus. ní orúkọ Jésù. Every koro in atmosphere wherever I'm going to pass. gbogbo kòró ní ojú ọ̀nà tí mo fẹ́ gbà. As I'm talking now. bí mo ṣe sọ̀rọ̀ Clear off. ó yá ẹ máa bìlà ẹ bìlà ẹ bìlà. If anybody come and say, Daddy, we are going to I'm not at home, mommy is at home. Where are you? I'm in Kano. Kano? àwọn kọ́ wọn lé wọn dáàdì ń bọ̀lẹ̀ bàbá wọn náà wọn Kano kẹ̀. Be conscious of your redemptive power. o láti mú ọmọ dájú pé o ní agbára ìràpadà. Let's go before Pastor begin to chase me out here. já tẹ̀síwájú torí kó tó dùn ẹ̀ sí ní ìlú àpò mi. Number 3.
ìkẹta invoking spiritual authority tá à ń sọ nípa àṣẹ ti ẹ̀mí and judgments àti ìdájọ́ on opposition. lórí gbogbo àwọn adínilọ́wọ́. Daniel in lion den. Dáníẹ́lì nínú ìwé kìnìún. Jàgídíjàgan ìgbàgbọ́. Violence of faith. O king, ọba my God, ọlọ́run mi he has sent his angel. ó ti rán àwọn áńgẹ́lì rẹ̀. The one that I serve, my God that I serve. ọlọ́run mi ẹni tí èmi ń sìn o. Do you know something? The king gave me some opportunity. ọba fún ní àwọn àǹfààní kan. You know I like you. ṣé mo fẹ́ràn rẹ o. You know, I'm the king here. ṣùgbọ́n èmi ni ọba ń bì. And people are waiting to see what your response is going to be with this authority. àwọn èèyàn sì wọ́n ń retí ohun tí mo fẹ́ ṣe pẹ̀lú àṣẹ tí mo tó ti pa. Don't just stop praying. ṣáà dẹ́kun àti máa gbàdúrà. Don't pray again. wọ́n gbàdúrà mọ́. Jàgídíjàgan ìgbàgbọ́. violence of faith. And not to say, bẹ́ẹ̀ ni wípé Daniel now went and opened his window. He doesn't now pray secret prayer anymore. No more secret prayer. Dáníẹ́lì tún wá lọ sílé ó wá ṣí fèrè. He now opened the window. Ó ṣí And now fèrè. begin to speak in tongues. Masata kadele. wọ́n bẹ̀rẹ̀ sí ní fi èdè sọ̀rọ̀. Where is the God of this bar? Where are these people? Where are they? Oh my God is God. Jesus is Lord. He's the King of Kings. ó jẹ́ ọba ọba. Lord. The ancient of days. Ọlọ́run I am that I am. Without him, nobody can kò assist. sẹ́ tó lè wà. King, ọba you don't run mad. You don't start again. ọba wọlé àkúdá lẹ́yìn yóò ti yá wo. He has reduced you. kò tẹ̀ bọ́ láfọ̀ ẹ̀ rárá. We told you before. ṣé àṣọ fẹ́ rí. That guy, pé ọkùnrin ẹ̀. he can't listen to you. kò lè gbọ́ ẹ̀. We talked to him, he can't listen. àwa bá sọ̀rọ̀ kò gbọ́ You tẹ̀. king now, you ṣé ìbò ọba lẹ́wà gbọ́ tẹ̀. Who will not come? Who will talk to you? Okay, no problem. dàkú. Send it to where we send the other people. sọ́sibí tá a sọ nípa ẹ̀. Violent of faith. jàgídíjàgbọ́ ìgbàgbọ́. Daniel went in Dáníẹ́lì and come back. ó lọ sínú ẹ̀ ó sì jáde láàyè. Number 4, ìkẹrùn. refusal to bow kíkọ̀ láti tẹríba. in the face of life challenges. nígbà tí a bá kojú àwọn àyíláìdá ayé yìí. The 3 Hebrew men. àwọn Hébérù mẹ́ta. Refusal to bow kíkọ̀ jálẹ̀ in the face of any challenges. níwájú gbogbo àwọn ìpèníjà gbogbo. They say lecturer told you until he sleep with you before he give you a mark. pé ṣé àti sún fún mi tẹ́lẹ̀. Tell him to hold this mark. ẹ sọ pé kó jó sáyẹ̀. You hold on to your Christ. ìgbàhùn ẹ̀ dání. You say you want to sing and nobody must hear you and ask you need to go and bow down in one of Baba in Ọ̀tà. afẹ́kọ̀ọ́ wa tẹríba fún wájú bàbá kan ní ìlú Ọ̀tà. You have been trying to make sure you break through but not yet. It's not yet. It's not. You are not yet there. So now you need to go and do A, B, C and D. No, refuse to bow. o ti ń gbìyànjú láti ní àlùyọ lórí ohun kan tàbí òmíràn wọ́n wá fi tó ẹ létí pé wọ́n láti wá sí ibà láti wá tẹríba fún ohun kan kó tó Violent of faith. kọ̀ jálẹ̀ Refuse to bow to pressure. kọ̀ jálẹ̀ láti tẹríba fún àyídáyidà tó wá Violent of faith. Refuse to bow to pressure. jàgídíjàgan ìgbàgbọ́ ó máa ń kọ̀ jálẹ̀ láti tẹríba fún àwọn àyídáyidà. Number 5. Karùn-ún, Celebrating your victory máa yọ ayọ̀ ìṣẹ́gun rẹ in advance. ní ṣáájú. Even when all evidence look contrary. bó tilẹ̀ jẹ́ pé gbogbo àwọn tó ń rí ó sì ń ṣe lòdì ṣùgbọ́n máa yọ ayọ̀ ìṣẹ́gun. Celebrating your victory máa yọ ayọ̀ ìṣẹ́gun rẹ. when everything look contrary. tó bá tẹ̀ jẹ́ pé ohun gbogbo kò tí ì ṣe déédéé. Abraham and Sarah. Abrahamu àti Sarah. God has told him far away. Ọlọ́run ti sọ fún lọ́pọ̀lọpọ̀ Be the ọdún. father of the nation. bàbá orílẹ̀-èdè mo fi ṣe Your ọjọ́ prayer can be. It cannot be uncountable. It àwọn ọmọ rẹ uncountable. wọn ò ní lè níye. The only person can count your children is one that can count the sand by the sea. ẹni tó bá lè ka iye ọmọ rẹ òun náà ni ẹni tó bá lè ka erùpẹ̀ ilẹ̀. But no single child. ṣùgbọ́n kò tí ì sí ọmọ kan. No single child. kò sì sí ọmọ kan. And Sarah and Abraham, you are still rejoicing. And they hold God to his word.
Abraham and Sarai ó gba ọ̀rọ̀ Ọlọ́run ìmú ó bẹ̀rẹ̀ sí ní yọ ayọ̀. How many are here that you know and you know within yourself that you are children of Abraham? àwọn mẹ́rin la wà níbẹ̀ tó sì dá wọn lójú pé a jẹ́ irú ọmọ Are you Abrahamu. you are one of us? Are you one of us? ó jẹ́ irú ọmọ. Somebody shout hallelujah. Celebrate your victory. máa yọ ayọ̀ ìṣẹ́gun rẹ. Even when every hope is dashed. bó tilẹ̀ jẹ́ pé gbogbo àwọn ìrètí rẹ ó ti já sí asán. Because men can fail. torí pé ènìyàn wọ́n lè kùnà. God can never fail. Ọlọ́run kì yóò kùnà. Number 6. ìkẹfà. Refusal. If all negative reports, refusal of all negative reports. kíkọ̀ àwọn ìròyìn búburú. Jesus refused to believe Lazarus was dead. Jésù kọ̀ jálẹ̀ láti gbàgbọ́ pé Lásárù ó ti kú. It remained only Jesus Christ that believed that Lazarus did not die. Jésù nìkan ẹni tí ó gbàgbọ́ pé Lásárù tẹnu kù kò máa kú. Peter, Pétérù, Andrew, Áńdérù, they saw it as a wasted effort. Why are we going there? ó rí gẹ́gẹ́ bí ìlàkàkà sọ pé kí la tún lọ ṣe ń bẹ́ẹ̀. When Martha came nígbà tí Màtá dé and Maria, àti Maria, they said, oh, your friend has died. And it's 3 days now. ó ní àwọn ọ̀rẹ́ rẹ̀ ti kú kódà ó ti sùn báyìí ó ti di ọjọ́ They kẹta. saw the way Jesus was talking. ẹ bá gbé bí Jésù ṣe sọ̀rọ̀. They now tell him that no, we are not telling you that he just died now. It's not yesterday. wọ́n sọ pé Jésù gbọ́ wa yìí o a sọ pé ó ṣe kú báyìí. Not 2 days ago. It's 3 days now. ó ti àná ó ti sùn ó ti di Not ọjọ́ only kẹta. that, it's 3 days old. ó ti di ọjọ́ kẹta. Everything that used to happen to people that die has started happening to him. He's smelling. kódà àwọn tó máa ń ṣẹlẹ̀ sẹ́wọ̀n tó bá ti kú tó ti ṣe díẹ̀ ó ti ń ṣẹlẹ̀ sí kódà oorun. So don't worry yourself. sórí náà nǹkan máa wulẹ̀ jàǹpátá. It takes Jesus Christ, the silent of faith, the jàgídíjàgan ìgbàgbọ́ nínú Jésù wá dìde. Have I not told you before? mi ò ti wí fún ọ tẹ́lẹ̀ pé If anyone that believes in me, bí ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú mi if you die, you will wake up again. bí o bọ́ tiẹ̀ kú bó ti yóò tún jíǹde padà. Refusal to every contrary opinion. kíkọ̀ jálẹ̀ sí gbogbo ìròyìn tí kò dára. Refusal. kọ̀ láti gbà á. Refuse it. kọ̀ láti gbà á. Let the devil know that is his own property, not yours. jẹ́ kí èṣù kó mọ̀ pé tiẹ̀ nìyẹn kò ṣe tiẹ̀. Number 7. èkejì. Taking responsibility for the outcome of your life. gbígbà pé ohun tó bá ṣẹlẹ̀ sẹ́ ìwọ ló fà á. The refusals in Luke 11. You can write it down. Luke Number 7 now is Matthew 11:12. Matthew orí kejìlá ẹsẹ̀. Taking responsibility for the outcome of your life. gbà pé ohun tó ṣẹlẹ̀ sẹ́ ìwọ ló fà á. John the Baptist, he was the one that listed his name on the list that Herod will kill. Jòhánù onítẹ̀bọmi òun ló yọ̀ǹda ara rẹ̀ láti wà lára àwọn tí Herod yóò pa. Do we know the rank of John the Baptist? jẹ́ gbogbo ẹni tí Jòhánù onítẹ̀bọmi yìí jẹ́ gan. John the Baptist is the forerunner of Christ. ó jẹ́ atọ́nà fún Jésù. No prophet greater than him. kò sínú wòlíì tó ga jù lọ. But it's the one that Herod picked and said they cut his head. ṣùgbọ́n òun ni Herod lọ́wọ́ tó But he refused to allow the jàgídíjàgan ìgbàgbọ́ to come out from him. torí pé ó kọ̀ jálẹ̀ láti gbà pé violence rate And he dey said, work. we are going to kill you. No problem. àwọn pa òun náà sọ̀rọ̀ mo gbà And you will die bẹ́ẹ̀. tomorrow. No wahala. àwọn pa ọ́ lọ́la. I'm going to heaven. èmi mo gbà mo fara mọ́ màá dé máa lọ sọ́run. And the Herodian said, I want his head. Herodian. And I want the head of who? The head of John the Baptist. Herodi àyà ọba ó sì pé mo fẹ́ orí Jòhánù ní àwùjọ. The great among all the prophets. ẹni tó tóbi jù náà ní àwọn wòlíì. Because somebody is sleeping and he cannot be moving. Ẹni tó bá ti ń sùn kì í sùn. anyone that sleep we don't move forward. Don't list your name among the failure. má fi orúkọ rẹ sáà ní àwọn tó kùnà.
The kingdom of heaven suffereth violence. ìjọba ọlọ́run ó di àfagbára wọ̀. It taketh only the violent to take it by force. àwọn tí ó ní ipá nìkan ló lè gbà á. How to exercise the point two. How to exercise the violence of faith. kókó kejì tá a ṣe lè fi sójú ṣe jàgídíjàgan ìgbàgbọ́. How do you exercise violence of ó bẹ̀ faith? ṣe lè fi sójú ṣe. Number one, àkọ́kọ́ acquire knowledge. rí ìmọ̀ wá ìmọ̀ Acquire knowledge. wá ìmọ̀. It doesn't jump on you. kò kì í ṣàdédé bàlẹ́ ní. It doesn't jump on you. kò ń bàlẹ́ ní o. Oh, now I don't get violence of faith. àníbáyò ó ti wá bàlẹ́ mi báyìí jàgídíjàgan It ìgbàgbọ́. must have a base. ó gbúdọ̀ bẹ̀rẹ̀ láti bì kan. It must have a source. ó gbúdọ̀ ní orísun. Acquire knowledge. rí pé orí And Daniel said, ìmọ̀. and I knew, pé èmi Dáníẹ́lì understood. bó sì mọ̀ ó By sì ṣe mi books. nípa ìwé. I understood by books. èmi Dáníẹ́lì mo mú èyí nípa ìwé. Acquire knowledge. wá ìmọ̀. Don't pray without a base. má gbàdúrà láì Don't sí pray, fẹsẹ̀múlẹ̀. pray up your mouth. má kò gbàdúrà inú rẹ lásán. Pray the word of God. gbà á pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Don't pray the prayer of recantation that God. Don't pray the language that God did not understand. má gbàdúrà lédè tí Ọlọ́run kì í gbọ́. There are some Christian prayers that God did not understand. God will not. What are they saying? àwọn kìrìsìtẹ́nì kan wà tó kúrúgbà tí wọ́n gbàdúrà Olúwa kò ń yé. What's he talking about? àwọn àṣọ pé kí ló ń sọ nípa ẹ̀. Because it doesn't have basis in the Bible. It doesn't have basis. Doesn't have kò proof. sí ìfẹsẹ̀múlẹ̀ inú ọ̀rọ̀ Ọlọ́run. Acquire knowledge. wá ìmọ̀. For you to exercise the violence of faith, láti lè fi jàgídíjàgan you ìgbàgbọ́. need a knowledge of His word. o nílò ìmọ̀ Acquire ọ̀rọ̀ the rẹ̀. knowledge. wá ìmọ̀ ọ̀rọ̀ rẹ̀. Buy books on faith. ra àwọn ìwé tó sọ nípa ìgbàgbọ́. Buy book on power. ra ìwé tó sọ nípa agbára. Read it. Kà á. Get to a certain level. dé ìpele kan. One servant of God said to me one day, ránṣẹ́ lọ́rùn kan wí fún ọ pé he said after reading his book, pé lẹ́yìn tí máa ka ìwé ìtàn. he woke up all the night. He said he woke up in the night. Ó jí lóru. In the night, he read the books. ó ka ìwé yẹn lórí. When he finished out reading that nígbà book, táwọn ka ìwé ìtàn. he said he got up out of the bed. wọ́n náà wá dìde I lórí. said, devil, where are you? èṣù wọ́dà yọjú. Where are you? aníbo ló wà sẹ́. I want to deal with you now. mo fẹ́ bá ẹ jà báyìí. Why? kí ni ìdí. He has gotten intoxicated ohun tí ó kà nínú ìwé yẹn. with the knowledge of the truth that he acquired. pẹ̀lú ìmọ̀ òtítọ́ tó ti rí nínú ọ̀rọ̀ náà. Acquire knowledge. wá ìmọ̀. If you want to exercise o fẹ́ fi sójú ṣe. the violence of faith, jàgídíjàgan ìgbàgbọ́. that is Psalm 82, 5-7. orin Dáfídì etí. Number 2, ẹsẹ̀ karùn-ún sí keje. spiritual growth. ìdàgbàsókè nípa ti ẹ̀mí. Galatians 4, 1-3. Galatia orí kẹrin láti. You need to grow spiritually. ó láti dàgbà nípa ti ẹ̀mí. You are born again ó ti di àtúnbí. 6 months ago, oṣù mẹ́fà sẹ́yìn. 1 year ago, ọdún kan sẹ́yìn. 2 years ago. ọdún kejì sẹ́yìn. When we got born again, nígbà tí àwọn bàbá wa di àtúnbí. no overcomer class. kò sí ẹ̀kọ́ aṣẹ́gun. Overcomer 1, overcomer 2, overcomer 3, nothing like that. pé aṣẹ́gun àkọ́kọ́ ìkejì ìkẹta kò sọ tó jọ bẹ́ẹ̀. The only thing they taught us is ọkàn ènìyàn bí káwọn gbé out of man. ohun kan tí ó kọ́ wọn lẹ́kọ̀ọ́ lé lórí òun náà. By the time ọkọ̀ you ẹlẹ́sẹ̀. finish the first animal to last animal, you don born again. There's no you born again. You are already born again. nígbà tó wọ́n fi parí ìwé ẹ̀kọ́ yẹn wo ó ti di ojúlówó ẹni tó di ìgbàlà. But now you are born again for the last 2 years. ṣùgbọ́n ní àkókò yìí ó ti di àtúnbí. Where is the fruit of repentance? ó ló ti di àtúnbí kí ni èso ìrònúpọ̀ dáadáa. You are still lying. ó sì ń parọ́. You are still dating your boy. ó sì ń ṣe. Dating your ó sì girl. ń ní ọ̀rẹ́ You are abániláṣẹ́ still sleeping together. ó sì ń And it's not your wife. kò sí ṣayà rẹ. You need to acquire knowledge. ó fẹ́ kọ́ ìmọ̀. And you now want to pray. You now say in the name of Jesus, devil keep quiet. If we ask you, Jesus we know. ó wá fẹ́ gbàdúrà wá sí èṣù pánú ẹ̀ mọ́ àwọn adé ló pé Jésù mo mọ̀ o. Paul we know. Paul àpòsí àwa mọ̀. Tell me yourself. ta ni wọ. Acquire knowledge. wá ìmọ̀. Do something about that. ṣé o kọ́ nípa ẹ̀. Let your spiritual grow. Your spiritual life, you need to grow. jẹ́ kí ìgbé ayé mi rẹ̀ kí ó bẹ̀rẹ̀ sí ń dàgbàsókè. You need to live the little beginning. ó láti kúrò ní ìpele ìpìlẹ̀ṣẹ̀ kan Kristi. I move on. mo ń tẹ̀síwájú. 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 When I said time I came to camp, I saw my children that I knew, the children that we went to their naming ceremony, and they are now graduate.
and they are now mount the pulpit. My tongue is sweet. wọ́n nígbà táwọn bá rí àwọn ọmọ tó gbé àwọn làwọn ṣèkómọ fún wọn àwọn làwọn sọ wọn lórúkọ wọ́n bẹ̀rẹ̀ sí ní jẹ tó wá sórí pẹpẹ tó bẹ̀rẹ̀ sí ní ṣe. The day we do ilé ìyanu ní abúlé òkè abúlé òkè across the express. Get up. Dìde sókè. Number 4. ẹ̀kẹrin Number 3. ìkẹta Word addiction. jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó máa gbé inú rẹ. Joshua chapter 1 verse 8. Joshua orí kìíní ẹsẹ̀ kẹjọ. Word addiction. jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ kó jẹ́ gbáǹkú sínú ẹ̀. Number 4. kẹrin Prophetic declaration. àwọn àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ máa sọ jáde. Ezekiel 36:1. Èsíkẹ́lì orí kẹrìndínlẹ́. Bible said they took his head to the dry bone, the fall of dry bone. nígbà tó bá rẹ̀ ní àforífojì egungun gbígbẹ. What can you say about this? kí ló lè sọ nípa àwọn ohun yìí. Say God, I don't even know. àwọn olú These èdè are beyond me. ilé It's ìkọjá agbára mi. beyond ordinary faith. ó kọjá agbára ìgbàgbọ́. Beyond the level of Lord has accepted my Lord and Jesus Christ. I'm for you, you are for me forever. Amen. ó kọjá ìgbàgbọ́ pé àmúgbà Jésù pẹ̀lú àtúndì gbàlà bẹ́ẹ̀. He needs the foundation of faith now. ó nílò jàgídíjàgí ìgbàgbọ́ níbẹ̀. And he said, the dry bone shall live. ó sì rí i pé àwọn egungun gbígbẹ yóò yè. Prophetic declaration àsọtẹ́lẹ̀ about your life. máa jẹ́ It is well. jẹ́ kó máa gbé inú ẹ̀ pé ó dára fún mi. It is well with me. ó dára fún mi. I'm moving on. mo ń tẹ̀síwájú. I'm marching on. mo ń tẹ̀síwájú. I'm making it. mo ń lé àlùyọ. I'm not dying. mi ò lè kú. I'm alive. mo wà láàyè. I'm alive. mo wà láàyè. Prophetic declaration àwọn àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ rere for you to manifest fún ẹ láti lè wá the sójú ṣe. violence of faith. láti lè fi sójú ṣe jàgídíjàgan ìgbàgbọ́. Number 5, ìkarùn. prayer of faith. àdúrà ìgbàgbọ́. James 5:13-15. Someone to read it. Jákọ́bù orí karùn-ún láti And ẹsẹ̀ Jude kẹtàlá 20. àti I want that to speak to be read. Júdà ẹsẹ̀ James 5:13-15. And Jude 20. Yes, I'm rounding up. James 5:13-16. Jákọ́bù Jude 20. Yes. Bible reader. olùkàwé oríṣà. Jude 20. James 5:13-15. ẹnikẹ́ni à ń ṣe àìsàn nínú yín bí kí ó pe àwọn àgbà ìjọ kí wọ́n sì gbàdúrà sórí rẹ̀ kí wọ́n sì fi òróró kùn ní orúkọ Olúwa àdúrà ìgbàgbọ́ yóò sì gba aláìsàn náà là. That's okay. ó ti tó bẹ̀. Not the ordinary prayer that will save that sick. kò ó ṣe àdúrà mìíràn ló lè gba aláìsàn yẹn là. The Bible says the prayer of violent faith. bẹ́ẹ̀ni pé irúfẹ́ àdúrà tó lè gba Prayer ìgbàgbọ́ náà ni of faith will save the sick. àdúrà ìgbàgbọ́ yóò ní. Let's look at that prayer in Jude 20. gbà á là. Jude 20. Júdà ẹsẹ̀ ogún. Jude 20. ṣùgbọ́n ẹ̀yin olùfẹ́ Yes. tí ẹ̀ ń gbé ara yín ró lórí ìgbàgbọ́ yín tí ó mọ́ jùlọ tí ẹ̀ ń gbàdúrà nínú ẹ̀mí mímọ́. Praying in the Holy Ghost. gbígbàdúrà nínú ẹ̀mí mímọ́. Wake up in the morning. jí ní àwúrọ̀. Begin to pray in the Holy Ghost. máa bẹ̀rẹ̀ sí gbàdúrà nínú ẹ̀mí mímọ́. How many of you can pray in the Holy Ghost for 10 minutes without coming to Yoruba language or English language? àánú la lè fi ẹ̀mí gbàdúrà láì gbà. You need to practice it. ọ̀rọ̀ nípa ọgbọ́n ẹ̀. ó láti fojú tó ń ṣe. You know, I have a group. I have a group in Abuja. I'm the chairman of that group, FCT chapter. àwọn ó jẹ́ adarí àwọn ẹgbẹ́ kan ní. I challenge them in one of the challenge in one of the meeting. wọ́n ní ìpàdé kan. How many of you can pray for 30 minutes in Holy Ghost? ẹ̀yin mi ò lè gbàdúrà nínú ẹ̀mí fún ọ̀pọ̀ ìṣẹ́jú. We start now. We are going to start with 10 minutes. ó ní àwọn abẹ́ pẹ̀lú. Don't let me hear you speak in Yoruba. wọ́n jẹ́ gbọ́dọ̀ Unless gbàdúrà you are nínú. not filled with the Holy Spirit before. àyàfi tí o bá ti gbà mí mọ́. And let's exercise that first. jẹ́ ká fi sójú ṣe báyìí. You have not given your life to Christ. Give your life now. pé o Not ti gbà because of the Holy Jésù Spirit. You are going to receive. gbà Jésù báyìí. tó o bá ti gbà mí mọ́ wàá gbà lọ́wọ́ lọ́wọ́ 10 báyìí. minutes. We move on to 30 minutes. Move on to 1 hour. By the time we finish at level of 1 hour, every life has charged
pé wọ́n bẹ̀rẹ̀ láti béèrè pé ẹ̀ gbàtú máa fi gbàdúrà ẹ̀ nínú ẹ̀mí fún wákàtí kan. Pray in the Holy Ghost. gbàdúrà nínú ẹ̀mí. Pray in the Holy Ghost. gbàdúrà nínú ẹ̀mí mọ́. Pray in the Holy Ghost. gbàdúrà nínú ẹ̀mí mọ́. Pray in the Holy Ghost. gbàdúrà nínú ẹ̀mí mọ́. Those are the prayer that can move mountains. èyí ni àwọn àdúrà tó lè ṣí Those òkè. are the prayer that God himself understands. èyí ni àwọn àdúrà tí Ọlọ́run gan tí ó ní òye rẹ̀. You are speaking, the Bible say you are only ẹ̀yin sọ ohun ìjìnlẹ̀. say you speak Even mystery. you yourself, you don't understand it while you are talking to God. pé gbogbo ò ní òye ohun tí ò ń sọ tó bá ń bá Ọlọ́run sọ̀rọ̀ nínú ẹ̀mí. Violent of faith, jàgídíjàgbọ́ ìgbàgbọ́. he has some tools. ó ní àwọn ohun Those are the èlò. tools I'm giving you this morning. òun náà ní àwọn ohun èlò tí mo fún wa. Number 6, kẹfà. the weapon of the blood of Jesus. The weapon ohun ìjà. of the blood of Jesus. òun náà ní ẹ̀jẹ̀ Jésù. Revelation 12:11. ìfihàn orí kejìlá. Revelation 12:11. ìfihàn orí kejìlá ẹsẹ̀ kọkànlá. Violent of faith, jàgídíjàgbọ́ ìgbàgbọ́. making use lílo the weapon ohun èlò. of the blood of Jesus. Yes. lílo ohun ìjà ẹ̀jẹ̀ Jésù. wọ́n sì ṣẹ́gun rẹ̀ nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn And they náà overcame him by the blood of the Lamb àti nítorí ọ̀rọ̀ ẹ̀rí wọn. and by the word wọn kò of their sì testimony. fẹ́ràn ẹ̀mí wọn àní By the títí dé ikú. word of their testimony. They overcame him with the blood of the Lamb wọ́n sì ṣẹ́gun ẹ̀ nípa ẹ̀jẹ̀ and ọ̀dọ́ by àgùntàn. the word of their àti testimony. ọ̀rọ̀ ẹ̀rí wọn. There is no battle. No battle. kò sí ogun náà. There's no storm. kò sí ìjì náà. There's no wind kò sí ìjì náà. that can survive tí ó lè dúró the appearance of the blood. nígbà tí ẹ̀jẹ̀ bá dé. The blood is the last card. ẹ̀jẹ̀ òun náà ni káàdì tó gbẹ̀yìn. Blood is the last card. òun náà ni ẹ̀ṣẹ̀ tó kẹ́yìn. Blood is the last card. òun ni ohun èlò tó kẹ́yìn. God gave so many things to make sure that Israelites are delivered from Egypt. Ọlọ́run fún àwọn ọmọ Ísírẹ́lì ní ohun púpọ̀ láti rí Pharaoh did not allow them. wọ́n Fáráò kò bọ̀wọ̀ fún wọn. But by the time God draw out the blood, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run gbé ẹ̀jẹ̀ sọ̀kalẹ̀ he called them. ó pè wọ́n. Please come and go. ó yá ẹ wọ́n máa lọ báyìí. Don't go alone. ẹ má lọ nìkan o. Go with your wife. ẹ lọ pẹ̀lú aya yín. Don't go alone. ẹ má lọ nìkan. Go with your cattle. lọ pẹ̀lú ohun Don't go alone. ìsìn. Go with our gold. ẹ lọ pẹ̀lú Don't go fúlàwà. alone. ẹ má lọ nìkan. Go with our silver. ẹ lọ pẹ̀lú. Enemy will surrender for you. They will surrender for you to know. àwọn ọ̀tá yìí Enemy ti will gbà fún surrender yín. for you this morning. wọ́n ní wọ́n á jọ Enemy will surrender for you this morning. Your enemy will surrender for you this morning. They will surrender for you this morning. wọ́n tẹ́lẹ̀ bá fún In the name of Jesus Christ. orúkọ Jésù. In the name of Jesus Christ. ní orúkọ láti Jésù. Violent of faith. I'm rounding up. jàgídíjàgbọ́ ìgbàgbọ́. They don't look at things. They don't. Violent faith doesn't look at things. jàgídíjàgbọ́ ìgbàgbọ́ kò kí ń wo àwọn nǹkan. kò kí ń wo àwọn ọba. It doesn't look at things. Well, Things. Just be looking at it. Just like that. Just be looking at it. wọn kò kí ń ṣàdédé wo àwọn nǹkan pé kó máa bá tiwọn lọ. They change things. wọ́n máa yí ohun padà. And that is exercise we are going to do this morning. àwọn tó ní ohun tí a ó fi sójú ṣe lówùrọ̀ yìí. And as far as the God of this mountain is real, níwọ̀n ìgbà tó yẹ pé ọlọ́run orí òkè ó dájú. unless God did not call him. àfi tó bá yẹ pé ọlọ́run pe àwọn bàbá wa yìí. How many of you know that God called him? àwọn mìíràn náà gbọ́ pé nítòótọ́ ọlọ́run ló pa àwọn bàbá wa. God called him from the blood before he was born. ọlọ́run pé wọn kó tún àkàtẹ̀ tó bí wọn. I've told you the story one day when I was in Bodani when they invited me as a guest in one of the women's program. wọ́n ti sọ ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí. I told him how God called him bẹ́ẹ̀ náà ṣe pé wọn. because my friend is the mother. wọ́n nítorí ọ̀rẹ́ wọn ó jẹ́ màmá wọn. That told me as his son and friend, he told me everything. wọ́n ní màmá wọn sọ fún wọn gẹ́gẹ́ bí wọ́n náà bí ọ̀rẹ́ àti bí ọmọ. When he was born, pé bó à ń ṣe bí bàbá. he's a violent man. wọ́n ní wọ́n jẹ́ ẹni tó kún fún jàdíjà. He know how to use left. wọ́n ní wọ́n mọ owó òsì lò dáadáa. Bring down any opposition. láti lè bá àwọn ọ̀tájà. And I was begin to wonder. wọ́n ní wọ́n pé But you told me that this man is going to be your servant. wọ́n ní ẹ̀jẹ̀ wá sí pé wọ́n ní ìránṣẹ́ náà ayé. And he's beating everybody around the line. wọ́n sì máa ń lu gbogbo àwọn èèyàn ládùúgbò. Nobody can withstand you in the street. wọ́n ní ní àdúgbò kò sẹ́ni tó lè bá wọn jà. One punch pé ẹ tó máa fi owó òsì kan gbá lẹ́kẹ̀ẹ́ is done. ó lọ nìyẹn. My father one day, wọ́n ní bàbá wọn lọ́jọ́ kan. we are going from one town to another
láti ìlú kan wọ́n lọ sí ìlú mìíràn. At that time àwọn olówó orí wọ́n máa ń block ọ̀nà ni. Àmọ́ ẹgbẹ́ was riding the bicycle. His father was driving. Àwọn olówó orí ní ará omi àgọ́ wọ́n ti block ọ̀nà. People who have money that And he's going to sell in the market. and he's going to the wọ́n sì lọ sí ọjà láti lọ tà. Wọ́n bá fa bọ́ọ̀lẹ̀ lórí kẹ̀kẹ́. Kí ló ń sori yín? and he dropped him down from bicycle. Orí tèmi dẹ̀ kéré lórí bàbá mi. You have very big head. His own head is very small compared to his father's head. Ó dẹ̀ mú ọ̀nà bá ara go go everybody fucker and he went to market. Somebody shout hallelujah. hallelujah. Violent people don't look at things. jàgídíjàgò ìgbàgbọ́ wọn kò kí ń gbọ́ àwọn òkò. They change it. wọ́n yí padà. Violent people they don't watch things. àwọn ẹni tó kún fún jàgídíjàgò wọn kì í gbọ́ ohun lásán. Change it. wọ́n yí padà. They change it. wọ́n yí padà. This morning lówùrọ̀ yìí exercise we are going to. òun ṣe tábẹ́ lọ́wọ́ ẹ̀. You are looking for husband. òun wá ọkọ. You are looking for work. òun wá iṣẹ́. There's something you need to change in your life. òun kọ́ wọ̀ tó láti yí padà nínú ayé rẹ̀. Write it out now. Write it down now. ó yá ṣe àkọsílẹ̀ kọ́sílẹ̀ tó bá wà ní irúpẹ́ bẹ́ẹ̀. I want to get married. mo fẹ́ di ẹni tí ó ní aya tàbí ní ọkọ. Year 2021. ní ọdún tó ń bọ̀ yìí. That is unending promise. ó jẹ́ ìlérí Unending. kò ní òpin. Thank you. But I want to get married. mo fẹ́ ní aya tàbí ní ọkọ. September 2021. pé ní oṣù kẹsàn-án. Go to your calendar. Go and check the date. lọ sí kàlẹ́dà kó bẹ̀rẹ̀ sí ní ṣe àyẹ̀wò àwọn. I'm getting in second Saturday of September 2021. Announce it to yourself every morning. Let the devil knows. pé lọ́dún báyìí báyìí lákòókò báyìí lọ́jọ́ báyìí báyìí mo fẹ́ ṣe ìgbéyàwó tẹ́lẹ̀ máa sọ jáde jẹ́ kí èṣù kó máa gbọ́. You don't have a child. You are getting married for all this while. Your father is the maker of children. òun wá ọmọ láti ọjọ́ yìí bàbá rẹ òun ló ń ṣẹ̀dá wọn. Write the name of the children you want down now this morning. kọ orúkọ àwọn ọmọ tí o fẹ́ yẹn tó o fẹ́ bí kọ sílẹ̀. What did you want? kí ló fẹ́? Twins? ìbejì, Triplet? ìbẹ́ta, Quadruplet? Or what do you call it? ìbẹ́rin, ìbárùn, ìbẹ́jọ gbogbo ẹ̀. Write them down. ṣe àkọsílẹ̀ rẹ̀. One of our pastors, ìkọlá ọ̀dọ́ the pastor of a church, wọ́n yóò ṣe àgùdọ̀ ìjọ they kan. married for 9 years. wọ́n ti wà ní ìgbéyàwó No fún child. ọdún mẹ́sàn-án kò sọ́mọ. They wrote down the name of the children. wọ́n wá kọ sílẹ̀ orúkọ àwọn ọmọ tó They fẹ́. wrote the name. They wrote 3 names down. wọ́n kọ àwọn orúkọ mẹ́ta sílẹ̀. And they started paying tithe for them. wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ ìdámẹ́wàá fún àwọn ọmọ náà láì tí ì bí wọn. Violent of faith. jàgídíjàgọ ìgbàgbọ́. This Shiloh, sílẹ̀ tó lọ. they came out with 4 children, not 3. pẹ̀lú ọmọ mẹ́rin òun ló gbé wa. How many children? 4. ọmọ 4 mẹ́rin. children. But they started paying tithe for it, for those children, for the last 5 years. wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ ìdámẹ́wàá fún àwọn ọmọ ẹ ọdún márùn-ún sẹ́yìn. So devil cannot stop it. èṣù ò lè dá irun kò bẹ́ẹ̀ dúró. Violent people, they don't watch things happen. àwọn ohun tó ní jàgídíjàgọ ìgbàgbọ́ wọn kí n wo kí ohun kó máa They bá bẹ́ẹ̀ make lọ. things happen. wọ́n máa mú kí nǹkan kó ṣẹlẹ̀. What do you want to be changed before this time next year? kí ni ohun tí o fẹ́ kó yí padà sí rere nínú àkókò ìlọ́dún tó ń bọ̀. Those are the testimony of testimony. èyí ni àwọn èrí. Once I was blind, I cannot see. ìgbà kan afọ́jú ni mí mi ò ríran. But now, ṣùgbọ́n ní báyìí I can see. mo ti lè ríran kedere. You don't need more than that 2 words. o ò nílò ju ọ̀rọ̀ méjì The ẹ̀. hall will be jubilating. gbogbo ìyàwó máa jọ. I was married in 2011, mo ṣe ìgbéyàwó ní 2011. and today lẹ́yìn God gave me 3 children. ọlọ́run fún mi ní ọmọ mẹ́ta. Ó ní láti gbogbo àwọn ẹjọ́ rẹ̀ yòókù. you don't know stories. We can only talk stories when the testimony is a story. a lè máa sọ ìtàn nígbà tí ẹ̀rí ẹ̀ bá ti di ìtàn. Until you tell the story before we understand. ó nígbà tó bá sọ ìtàn yẹn kó tó lè yé ẹ. But when the testimony is a real testimony, you don't need story. ṣùgbọ́n bí ẹ̀rí ẹ̀ bó bá ṣe ohun tá a fojú rí. You married for the last 5 years. ó ti The ṣègbéyàwó. money is not coming out. ó ti tó ọdún márùn-ún ọmọ ò jáde. But suddenly, ṣùgbọ́n lójijì started coming out. ikùn mẹ́rin sí ní wú. At the end of the 9 months, lẹ́yìn oṣù méjì the first one come out ẹ̀sán sugar.
kó tó jáde. Doctor say wait another one dey there. ojú ẹ̀kọ́ tó pé ó I dà need another boga. Èmi tún Wait another one dey there. èmi tí wà bẹ̀. I now came to the church. wọ́n wá sí ìjọ. The mother-in-law carry one. The sister-in-law carry one. The clinical carry one. You now to walk majestically. You need to talk. Do you need to tell stories? ṣé o ní láti sọ ìtàn ló ìtàn gbàtí ìyá àgbẹ̀ kan. That is you 2021. I said that is you 2021. ìwọ In gbọ́dọ̀ the name of Jesus Christ. Have you write it down? ṣé o ti ṣàkọsílẹ̀. Write them down now. That's ṣàkọsílẹ̀. exercise of faith. a fẹ́ fi sójú ṣe báyìí To gbàgbọ́. put your faith to test. láti fi gbàgbọ́ And sójú to ṣe. walk with it all through the day. All through the day. láti fi bá a ṣiṣẹ́. Walk with it. rí pẹ̀lú rẹ̀. When I wanted to transfer back to Abuja, nígbà tí wọ́n fẹ́ gba ìpè sí they took me to Àbújá Katsina. They separate me and my family. wọ́n gbé wọn lọ sí ìlú Katsina So I wrote it down. wọ́n akọsílẹ̀ And every morning, lórí I àárọ̀ congratulated myself. wọ́n máa kíra wọn kó rí rẹ̀. Oh, Leka, congratulations. wíwọ̀ lábẹ́yà Now you are taking back to Abuja. à ń dá ìpadà sílùú Àbújá. No hope of Abuja. But I congratulated myself every morning ṣùgbọ́n wọ́n máa yọ ayọ̀ rẹ̀ lọ́rùn àárọ̀ until it come to pass. títí tó fi wá sí ìlú. And one day, lọ́jọ́ kan I saw an advert in Abuja wọ́n kò rí. and I applied. When they saw my application, they said, no, I don't need to apply for that job. I need to request. wọ́n ní ẹ̀ nílò láti béèrè fún iṣẹ́ ẹ̀ láti sọ pé ẹ fẹ́ wá. So I called my wife, change that application to request. I request to be moved to Abuja by that position. It was approved. And I'll take it to Abuja. àwọn fẹ́ kó gbé wọn wá sí Àbújá wọ́n sì gbé wọn tẹ̀lú wọ́n sì gbé wọn wá sí Àbújá. Violent people, they don't watch things happen. They make things happen. Stand up your feet. dìde ká gbàdúrà. Before we pray this last prayer, ká tó gbàdúrà kékeré. you can only use what you have. ohun tí o bá ní òun nìkan ni o lè ṣàmúlò rẹ̀. Thank you. If you don't have it, bí o bá ti ní you can't use it. o ò lè ṣàmúlò rẹ̀. Before you can get to the level of violence of faith, you must be born again. kó o tó lè dé ìpele tí ó ti ní ìgbàgbọ́ jàgídíjàgan ẹ̀ o láti kọ́kọ́ di àtúnbí. Before you can be free from the devil and his cause, you must be born again. kí o tó lè bọ́ lọ́wọ́ èṣù àti àwọn ẹ̀mẹ̀wá rẹ̀ o láti di àtúnbí náà. Being born again is principal things dídi àtúnbí ó jẹ́ ohun tí ó ṣe pàtàkì and it's free. ọ̀fẹ́ sì ni It's free. ọ̀fẹ́ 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 ni For to be born again, láti di àtúnbí it's free. ọ̀fẹ́ ni And once you are born again, tó wọ́n sì di àtúnbí become a master wọ́n wá di of ọ̀gá situation lórí gbogbo àwọn and ìṣòro circumstances. àti àwọn àjálù You gbogbo. can stop the storm o lè dá ìjì dúró at any point in time. ní gbogbo àkókò tó bá wù ẹ́. If I don't have faith, bí wọn ò bá ní ìgbàgbọ́ not only faith, violent faith, jàgídíjàgan I will ìgbàgbọ́ not be here. wọn ò ní wà rí I will not be here today. wọn ò ní wà rí Because lónìí. in Abuja, the way they are talking to us about the road from Abuja to Lagos, pé tá a bá ń sọ nípa ojú ọ̀nà láti ìlú Àbújá sí bíbá ẹ̀ ó jẹ́ kéré o. my wife, ìyàwó wọn I want violent of faith, jàgídíjàgan ìgbàgbọ́ wọn not on this level. ó ga ju pélé lọ. My children came, doctor, and all his children, all the family, they came to Abuja. gbogbo àwọn ọmọ gbogbo àtàwọn ọmọ ọmọ wọn. When they are coming, I say no, I can't risk you people on the road. I send money for ticket. All of you fly down. They flew down. gbogbo wọn pátá When the time to go back, òfurufú. my wife say no, they are not going to fly back. I say, what are you talking about? It's not only your child, another people's children. All these grandchildren, they are not my child, they are not my children, they are somebody's children. They are not so good to me. àtàwọn ọmọ gbogbo rẹ̀ ọmọ wọn ń ṣe ọmọ He gbogbo said nothing happened. wọn ní kò sóhun kan. Nothing happened. Why am I a child of God? He said, I'm not going to put you on the road. I am going with them to Lagos. pé àjọ ń lọ sí ìlú Èkó papọ̀ ni. And they are not going to fly. Number one, she doesn't like flying. àwọn gan wọn láìka ọkọ̀ So òfurufú. number one, they need to pass through Ikirun to see their grandmother, to see my mom. pé wọ́n láti lọ sí ìlú Èkó kọ́kọ́ rí àwọn màmá. And they now travel from Abuja on the road to Ikirun. All of them. When they are going, I just close my eyes and pray the prayer of
and prayed the prayer of faith. pé nígbà tó bẹ̀rẹ̀ sí lọ sí ìrìn àjò náà ó kọ́kọ́ dijú gbàdúrà ìgbàgbọ́. And I began to call them every 30 minutes. ó sì wá ń pè wọ́n ní ìṣẹ́jú. When they got to Ikirun, when they got to Saturday, they said, okay, now we are in Laoragun. I said, my God, you have done it for me again. ó nígbà tó dé ìlà ọ̀rẹ́gun wọ́n pè wọ́n náà ti You yẹ. don't live your life by faith, you will die premature death. bí o bá ń gbé ìgbáyé ẹ lórí ìgbàgbọ́ wà á kú ikú àìtọ́jọ́. Do you want to born again this morning? ǹjẹ́ o fẹ́ jà àtúnmí lówùúrọ̀ yìí? Are you ready to change your position? ǹjẹ́ o ṣetán àti yí ipò rẹ padà? The door is still open. ilẹ̀kùn náà ó sì wà ṣíṣí. I gave my life when I was a teenager. wọ́n fi ayé wọn fún Jésù nígbà tó sì jẹ́ màjèsín. And that was 1978 December. ìyẹn ní ọdún 1978. That's about 42 years ago. ó ti tó ọdún méjìlélógójì. You can get born again now. ó lè dàtúmí báyìí. It doesn't matter your age. kò ní fi ṣe iye ọjọ́ orí ẹ̀. You can be younger than I that time. ẹ lè kéré sí wọn ní àkókò yẹn. You can be higher. You can be older now than that time. ẹ lè dàgbà jù báyìí lọ. Jesus put no limitation on age to be born again. ní ti káàdì àtúnbí o kò ní fi ṣe iye ọjọ́ orí rẹ̀. But I can assure you, ṣùgbọ́n mo lè fi dá ọ lójú. if you say yes to Christ this morning, tó bá lè sọ pé bẹ́ẹ̀ ni sí Jésù lówùúrọ̀ yìí. that is where the turning point of your life starts from. ìbẹ̀rẹ̀ náà ni ilé ìgbàgbọ́ rẹ̀ ó ti bẹ̀rẹ̀. The day I stop bearing statue and change to bearing Timothy is a great day. pé lọ́jọ́ tí wọ́n dẹ́kun àti máa jẹ́ tájù táwọn sì wá yí padà láti máa jẹ́ Timothy nìkan ti bẹ̀rẹ̀ sí ní yí padà. Are you ready to do all this morning? ṣé ìwọ ṣetán láti gba Kristi Are dán? you ready to take that step of faith? kí o sì gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ náà. That against all odds, pé lẹ́kì gbogbo I'm giving my life to Christ today. mo ń fi ayé mi fún Jésù lẹ́nu. Raise up your hand. gbọ́wọ́ ẹ̀ sókè. Every eyes kí closed. gbogbo ojú kó wà ní dídì. Raise up your hand. o fẹ́ gba Jésù lólúwa tó I balẹ̀ am lẹ́nu. giving my life to you today. o ń fi ayé rẹ̀ jì fún pátápátá I lẹ́nu. want to live an overcomer's life. o fẹ́ gbìgbé ayé aṣẹ́gun. I want to save me. wé kí o gbà mí là. Save me. gbà mí. It's not about the work that you are doing. o ṣe nípa iṣẹ́ tó ń ṣe. It's not about the number of years you are in the church. iye ọdún tó ti lè rú ìjọ. Are you happy in relationship with Christ? jẹ́ o ní ìbáṣepọ̀ pẹ̀lú Kristi. Say this word after me. sọ àwọn ọ̀rọ̀ yìí pẹ̀lú mi. Lord Jesus, Jésù Olúwa, thank you for this morning. ẹ ṣeun fún òwúrọ̀ yìí. Your word has come to me, ọ̀rọ̀ rẹ ó ti tọ̀ mí wá. and I discovered mo sì gbàgbọ́ that I need you. pé mo nílò rẹ. Today, lónìí I surrender myself. mo yọ̀ǹda ara mi. I open my heart. mo ṣí ọkàn mi. Come into my life. wọ inú ọkàn mi. Be my Lord. jẹ́ Olúwa mi. Be my Savior. jẹ́ olùgbàlà mi. I will follow you wọ́n máa tẹ̀lé rẹ̀ all the days of my life. gbogbo ọjọ́ ayé mi. Thank you, Jesus, o ṣeun Jésù for saving me. pé o gbà mí là. Now I know ní báyìí mo wá mọ̀ I'm a child of o God. ti di ọmọ Ọlọ́run. Thank you, Father. ẹ ṣeun bàbá. In Jesus' name. Jésù Olúwa. If you have prayed that prayer with me, tí ẹ bá ti gbàdúrà náà pẹ̀lú mi. come to the front. máa bọ̀ wájú. I want to pray for you. máa bọ̀ wájú. You prayed that prayer with me? ó gbàdúrà yẹn pẹ̀lú wọn. Come to the front. máa bọ̀ wájú. Come. Baba, God bless. Stand up, Baba, stand Baba. up. Don't do that. Stand up. Come. máa bọ̀. Kato deli ama. Come. máa bọ̀ máa bọ̀. The day of your salvation ọjọ́ tí o dé ní ìgbàlà. is the most beautiful day of your life. ó jẹ́ ọjọ́ tó lẹ́wà jù ní ayé There's no rẹ̀. day like it. kò sí ọjọ́ tó bẹ́ẹ̀.
Oh! Father, thank you for this morning. bàbá ẹ ṣeun lówùúrọ̀ yìí. For this one that you draw by yourself. fún ohun tí ẹ fà wá sọ́dọ̀ ara yín. You draw them. ẹ̀yin lè fà wá o. No one can come kò sẹ́ni tó lè wá. except my father in heaven. bí kò yí pé bàbá Draw them. ó fà wá. Thank you for drawing these ẹ ones. ṣeun pé mọ́ òun yẹn And I wá. pray for them this morning. mo sì gbàgbà fún olówó ẹ̀. Write their name in the book of life. kọ orúkọ wọn sínú ìwé ìyè. Save them to the utmost past. gbà wọ́n títí dé In the òpin. name of Jesus ní orúkọ Christ. ti jésù. Your salvation is established today. gbàlàyé ó dájú lẹ́nìí. Your name being written in the book of life. orúkọ yẹn akọ sínú ìwé ìyè. You follow Christ permanently. ẹ ó tẹ̀lé kristi You dópin. will go back to your sin. ẹ ò ní padà sínú ẹ̀ṣẹ̀ yín. God will uphold you. agbára rẹ̀ yóò dé. In the name of ní Jesus. orúkọ ńlá ti jésù. So shall it be. bẹ́ẹ̀ ni yóò rí. Thank you, Father. ẹ ṣeun bàbá. I will give you praise. àfihàn pẹ́ fún yín. In Jesus' mighty name we pray. ní orúkọ jésù tó lọ́gbẹ̀rẹ̀ àti gbàdúrà. Please look at me here. ẹ wò ó rí. You are born again. ẹ ti di àtúnbí o. You are Christian. ẹ ti jẹun lẹ́rù. That is mystery of being born again. èyí ní ìjìnlẹ̀ No nígbà tí incantation. kò sí àṣẹ It's by kan the fún. word of mouth. kò ń ṣe It's by ọ̀fọ̀. the confession of your heart. nípa ìjẹ́wọ́. You have confessed Christ now. ẹ ti jẹ́wọ́ kristi báyìí. ẹ Please jọ̀wọ́. grow in Him. ẹ máa lọ ní Make kristi. the Bible your friend. jẹ́ kí bíbélì kó Consult sọ̀rọ̀ your rẹ̀. Bible both day and night. máa kà bíbélì láàárọ̀ And lọ́sàn. live with it. máa gbé ìgbé ayé. Begin to see your life. wàá sì máa rí ayé turning. yí padà. Be turning a máa yí padà. from glory láti máa to glory. láti From ògo- glory láti ògo sí to ògo. glory. ògo sí ògo. One more time. lẹ́ẹ̀kan sí. Congratulations. mo kí kó God oríire. bless you. Olúwa- Follow my pastor here. ẹ tẹ̀lé Follow arákùnrin me. yẹn. ẹ tẹ̀lé olùṣàkóso. Follow my pastor here. God bless you. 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 ẹ ṣeun. Have you written your prayer request now? ṣé o ti kọ ìdádúrà What ẹ? you want to happen in year 2021? o tó fẹ́ kó lu àkóso Year 2021. ní ọdún tó ń bọ̀. Year 2021. ọdún tó ń bọ̀. Have you written it down o now? ṣe bẹ́ẹ̀. Are you ready now? o ṣetán báyìí. Are you ready to engage the parliament of faith now? jẹ́ o ṣetán láti fi jàgídíjàgbọ̀n ìgbàgbọ́ sójú ṣe báyìí. Are you ready? jẹ́ ṣetán. Are you ready? jẹ́ ṣetán. Are you ready? jẹ́ ṣetán. Raise up the paper. nà ìwé náà sókè. Raise up your paper now. nà ìwé náà sókè. Pray to God. sọ fún ọlọ́run. Father, bàbá o. as you live, bí ẹ ti ṣe wà. as you live, níwọ̀n ìgbà tí ẹ ṣe wà. let this request jẹ́ kí àwọn èdè àdúrà ẹ̀. become testimony. kí ó di ẹ̀rí. Come 2021. lọ́dún tó ń bọ̀. Pray in the name of Jesus. Pray now, pray now, pray now. gbàdúrà. Pray now. gbàdúrà. ẹni. Don't make it ambiguous. má jẹ́ kó pọ̀ jù. Do it what your faith can carry as a beginner. ṣe é gẹ́gẹ́ bí ohun tí gbàgbọ́ ẹ lè gbé gẹ́gẹ́ bí ẹ tó ṣe bẹ̀rẹ̀. You are a student, don't ask for having a house or a car. o jẹ́ ọmọ iléèwé má ti béèrè fún ilé báyìí tàbí mọ́tò ọkọ̀ ayọ́kẹ́lẹ́. Work with the level of your faith. rìn pẹ̀lú ìgbàgbọ́ tí o ṣì wà nínú rẹ̀. I can assure you, mo lè fi dá ọ lójú. 2021, ọdún tó ń bọ̀ yóò you have a testimony. wà á ní òrò ẹ̀rí. There shall be testimony galore here. èrè púpọ̀ yóò wà. The mighty name of Jesus ní Christ. orúkọ láti jésù. In Jesus' mighty name we pray. ní orúkọ ńlá jésù la gbàdúrà. After the wind ceased, lẹ́yìn tí ìjì dákẹ́ rọ́rọ́. what next? kí ló tẹ̀lé. There's a great calm. ìdákẹ́rọ́rọ́ sì wà. There's a great calm. ìdákẹ́rọ́rọ́ ńlá ó wà. By the authority of God putting on me, nípa àṣẹ tí ọlọ́run gbé fún wọn. from now on, láti ìsinsìnyí lọ. a great calms. ìdákẹ́rọ́rọ́ ńlá. A great calm ẹ ṣàrí ìdákẹ́rọ́rọ́ ńlá. become your identity. yóò jẹ́ ìpín rẹ. A great calm ìdákẹ́rọ́rọ́ in your spiritual life. nínú ìgbé ayé mi rẹ. A great calm ìdákẹ́rọ́rọ́ in your relationship with God. ní ìbáṣepọ̀ rẹ pẹ̀lú A ọlọ́run. great calm ìdákẹ́rọ́rọ́ in your business. nínú iṣẹ́ rẹ. A great calm ìdákẹ́rọ́rọ́ in your career. nínú oko A rẹ. great calm ìdákẹ́rọ́rọ́ in your marriage. nínú ìgbéyàwó rẹ. A great calm in your academics. nínú ẹ̀kọ́ rẹ. A great calm ìdákẹ́rọ́rọ́
in your ministry. ní iṣẹ́ ìránṣẹ́ rẹ. In the name of Jesus Christ. ní orúkọ láti Jésù. Every trouble ceased in the name of Jesus. gbogbo wàhálà ó Every dópin. trouble ceased in the name of Jesus. ìbànújẹ́ ó dópin. Every trouble ceased in the name of wàhálà Jesus. ó dópin. Every trouble ceased in the name of wàhálà Jesus. gbogbo ó dópin. He that answereth by fire èyí tó fi iná dáhùn. is the one that you make your presentation to. òun náà ni o ti fi àdúrà rẹ ránṣẹ́ sí. Is the one that sees the heart and sight the rain. òun yẹn tí ó mọ ọkàn tó sì ń wá eríkè ọkàn. As you asked and requested this morning, bí ẹ ti ṣe béèrè tí ẹ sì fi ṣọwọ́ sí i lówùúrọ̀ yìí. it will turn to for your testimony in the name of Jesus Christ. yóò já sí ẹ̀rí fún yín lórúkọ láti Go in peace. Go in peace. máa lọ ní àlàáfíà. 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 In the name of Jesus. ní orúkọ láti jẹ́. Hallelujah. ṣe àmì tí ó rinlẹ̀. Shout hallelujah. Tell yourself, sọ fún ẹ tó wà lẹ́nu ẹ̀. I'm not a gentleman anymore. mi ò ṣe ẹni tó tutù mọ́ báyìí o. I'm not full of jagidijagan ìgbàgbọ́. mo ti wá kún fún jàgídíjàgan ìgbàgbọ́ báyìí. No devil can dare me anymore. kò sí èṣù tó lè kojú mi mọ́. No enemy can dare me anymore. kò sí ọ̀tá tó lè kojú mi mọ́ báyìí. Anyone that dare me èyí tó bá kojú mi will die for my sake. yóò kú lójijì. I am free. I'm at liberty mo ti wà lórí to rẹ̀ do what I please God. láti ṣe ohun tí mo fẹ́ ṣe. In the name of Jesus. lórúkọ láti Jésù. Somebody shout hallelujah. ẹ kí hallelujah.